Mo fẹ́ gbogbo ẹ̀wọ̀n afọ́rọ̀ yìí ó wà pẹ̀lú wa bá ṣe máa pè tó lọ ọmọ wa Sunday Igboho ọmọ yín náà ní ọmọ púpọ̀ àwọn bàbá ẹni mo pè é ní àná nígbà tó kọ́kọ́ pè mí ṣùgbọ́n ó lóun ti padà tó wá sí òkú ìyá ẹ̀ ó ti padà sí ibi tó wà òun náà máa wá ní gbólóhùn díẹ̀ tí olóyìnbó pè ní goodwill message tí ó bá tún aṣọ goodwill message gbogbo ilẹ̀ máa gbóhùn ẹ̀ kedere ó wà bí Sunday Igboho kí gbogbo àwọn bàbá tó wà bí o ẹ̀yìn bàbá mi fẹ́ bàbá ẹ̀ òkì ọmọ orí bí àgbà ọdún kí ni òkì ọlọ́pàá tó fi ní òkì kí òkì orí bàbá mi olórí adébíyí bàbá wa òkì kí òkì gánàdà òkì ẹgbẹ́tò ẹ̀kú àkàrò ọlọ́run ní kẹ́kẹ́ ilẹ̀ yorùbá ó bàjẹ́ ọlọ́run ní kẹ́kẹ́ ilẹ̀ bàbá mi ọlọ́run ní kẹ́kẹ́ nínú òkì gbogbo ọba lọ́ba lálá ẹ̀ẹ́dẹ́gbẹ́ nígbà tó rí fún abẹ́rẹ́ ọlọ́run pàtàkì ẹgbẹ́ bọ̀ ní kẹ́kẹ́ ilẹ̀ yorùbá ó bàjẹ́ òkì bàbá mi dúró ilé gbọ́ ọ̀dẹ̀gbẹ́ bàbá ìbẹ̀rẹ̀ ọ̀dẹ̀gbẹ́ tó méjì kan tó bàbá mi sọ wípé bàbá mi kó káwọ̀ báyìí kò wá fún mi tìlẹ̀ so ẹ má dùn kí ni kí ni kí ni kí ni ìgbọ́ tẹ́lẹ̀ kí ẹ bàbá mi ọlọ́run kékeré kí ló kó bàbá lẹ́nu ló mo kí o mo kí gbogbo bàbá mo kí ìgbó tó bá bàbá mi tó bá pẹ́ẹ́lẹ̀ so ẹ̀mí kí ni lórí mi mọ̀rọ̀ ọ̀tọ̀ púpọ̀ ẹ̀kúrí kí ni mo kí o wọ́n jẹ́ kí ni mo ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́ wọ́n jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́ gbogbo kúrò àti ìdílé lọ lórí gẹ́gẹ́ bí bàbá mi ní bí bàbá mi ní ní so mo lè gbádùn ọ̀rọ̀ táwọn bàbá mi tó tẹ̀lé wọ́n á fi ọ̀nà bàbá mi bá ìjà tó pé òbíkí ọlọ́dẹ ní gbogbo ọlọ́dẹ ní gbogbo ẹ̀yìn lọ́ba kí ẹ̀ka bàbá má fi ẹ̀gbọ́n ọ̀gbìn wọn lọ́dọ̀ tó ní bàbá mi tó ní gbogbo bàbá àgbọ̀dọ̀ ìgbà ẹ̀gbọ́n wọn ní bàbá mi tó bá wù àwọn oníkòtò ìyàwó ìdílé mi ti gbé àgbà ẹlẹ mo sáré wá fún mi sọ̀rọ̀. àwọn òyìnbó tí wọ́n sọ wákọ̀ yìí tí wọ́n sọ yìí bàbá wa tí wọ́n kó sábẹ́ olóṣèlú yìí ẹgbẹ́ òṣèlú yìí kábíyèsí o queen ní London akẹ́kọ̀ọ́ bá palabẹ́gẹ́ tí mo fi sọ̀rọ̀ yìí. mo nígbà tí bàbá mi ò ní sọ Amẹ́ríkà mo rí àpọ́nlé bí gbogbo àwọn òyìnbó pé wọ́n ti lórí àgàtà gbogbo agbára ti dé fún ọ̀nà. ẹ má bá wa like ẹ má bá wa share rẹ̀ Sunday Igboho sà ó yẹ kó wà ń bí lónìí ṣùgbọ́n ó ti padà sí Germany ní àná ó ti padà sí Germany so kábíyèsí ọ̀nà rẹ̀ sáwá pé live báyìí live là ń gbé báyìí. mo lọ́lọ́ mo lè gbà fọ́lọ́ tó níbi mo lè fọ́ gbogbo tí mo ń ṣe láyé ọwọ́ lọ́nà ti wá ìjọ kí n kọ́ ọ́nà ní ti mọ̀ ẹ̀yin bàbá mi ẹ para ayé pọ̀ ẹ ayé lọ́kàn ẹ ti kàn ń pọ̀ fúlàní ò lè tó wa lẹ́rù ẹ̀yin bàbá alẹ́ ní kàkà kí n gbọ̀bá lẹ̀ fún gàmbá yìí kí n tún kú ọ̀dà èmi ò ní ìdí owó ẹ̀yẹ kẹ pàṣẹ bàbá mi ni mò ń bẹ̀ yìí ẹ̀yẹ kẹ pàṣẹ ẹni Sunday ọmọ wa apìẹ́ akọ̀ọ́lá mẹ́sìn ọ̀bọ̀ wa kí àwọn alágbára pọ̀ lẹ́ Yorùbá wọ́n sáré kájọ wọ́n tó ti Fúlàní káwọn tó wọ́n ti ní sójà fúlàní àgbàpọ̀ sójà kábìdà káwọn tó ti Fúlàní káwọn tó yẹ wọ́n bẹ̀ Fúlàní kò lórí ilẹ̀ wa nígbà tí Fúlàní ò ti ká bàbá wọn dókun òní lódò tí wọ́n ní àwọn tó ń jẹ àwọn ìpéjọ wálẹ̀ Yorùbá wọn. òfin bá gbé lórí ilẹ̀ wa tó gbàgbọ́ láti ó gbàgbọ́ wa ọlọ́run kù wá ní ìpínlẹ̀ ó ta àwọn Fúlàní tó dá bàbá wọn lè lókun wọn pa wọn kàkúpa ọ̀yẹ́ kórì bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ bàbá mi kúrẹ́ adé bẹ̀ yìí ẹgbàrá ìgbà lọ́wọ́ olóṣèlú ẹ ti wá lẹ́yìn ẹ mọ́ ti wá lójú ẹ ti ká gbàrá lọ́wọ́ Fúlàní yìí táwọn yẹn bá wá èkó oko ìyẹn ó dínkù táwọn bàbá bá ń dáko tó lókondoko ìyẹn ó dínkù ẹ sọ pọ̀ tiwa ẹ kó wa papọ̀ ẹ̀dá wákọ̀ ẹ̀ ti wá lẹ́yìn ẹ ti ká wọnú gbó wa gbogbo títí ọ̀nà èkó èèyàn ní sọ́kùn lọ Ìbàdàn láti èkó lálẹ́ lọ́sẹ̀ gẹ́gẹ́ ẹ̀rọ mọ̀ báwọn yẹn kí ló dé ẹ bàbá mi ọlọ́jà mi lókun èmi ò bẹ́ẹ̀ lóko gbọ̀dọ̀ sí bàtà pèmí ti mìíràn dáhìn lóhùn bẹ́ẹ̀ pèmí lóhùn gbogbo nǹkan tí mo ní Ọlọ́run lónìí tí n bá kú mi ní mú lọ́run jẹ́ ti bá ti kú ní gbogbo ẹ̀ka ta ló lówó tó kú mú nǹkan lọ́run ní òkèèfẹ̀ agbára ńlá ni olórí ọ̀gá tí ò tẹ́nìkan sọ gbọdọ̀ sọ pé ní ọba wa ti ohun tí àwọn Fúlàní wa ń dúdú ìkọjá àyè wọ́n ń wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yẹ ọba wa ti ohun táwọn olóṣèlú náà wá sí ọba tí bọ́ bá jẹ
bàbá mi mo fẹ́ gbára ẹ̀ bá gidigidi kò sí ẹni tó ní agbára láti náwó sọ́ba ọba lọ́sọ̀rọ̀ náwó sọ́ba ẹgbẹ́ ìkọjá yẹn ní kí ẹni tí èso bá wọn náwó sí ọba aládé sọ́ba náwó sí ẹgbẹ́ ìpínlẹ̀ náwó lọ́wọ́ ẹgbẹ́ kọ́tà náwó lọ́wọ́ ọkọ̀ wọn ní fún ọ̀dà àwọn aláìní rẹ̀ bẹ́ẹ̀ àwọn aláìní lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ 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 mo fẹ́ bàbá mi gbé ara yín nígbà pátápátá ọlọ́pàá yìí pátápátá yìí sí ẹ ti àwọn ọmọ yín síta ẹ máa bẹ̀rẹ̀ wọn náà pẹ̀lú wọn ọba tí olóṣèlú tọ́ba yọ nípò àwọn ọ̀dọ́ máa bọ́ta a máa pariwo a máa wọlé lórí kò sẹ́ni tó ní kẹ̀kẹ́ tó lè yọ yín pò alágbàká sì gbà gbọdọ̀ pẹ̀lú mi bí màá gbalẹ̀ mi léraléra ni ebi fún alágbàká tó mọ̀ sí ọba tó kọ́ bọ̀wá rèé láti nípa gọ́ọ̀mẹ̀ntì èmi tí mi ń sọ̀rọ̀ ọba mi jẹ́ ìkẹ̀kẹ̀ sí mi ordinary person ni mi tí ó pàṣẹ alágbàká sì gbà pò àpapọ̀ alẹ́ síbi léraléra àti àpapọ̀ aládé lórí ilẹ̀ Yorùbá àwọn olóṣèlú wa wọ́n bá bí ọ̀dọ̀ àwọn ọba àti àwùjọ àkọ́dọ̀ àfúlàní wọ́n mọ̀ tẹ́lá àtàkùn wọ́n mọ̀ rábà bàbá ju wọn. wọ́n mọ̀ rábà wọ́n bá bẹ́ẹ̀ bàbá bàbá ju wa wọ́n mọ̀ náwó sí wọn. sọ̀rọ̀ pé níbẹ̀ bàbá mi ọlọ́jà mi yóò fún un kí ẹsẹ̀ ìgbà fúlàní kan akọ́dọ̀ já ìgbà àtẹ̀yìn gan akọ́dọ̀ ti fún mọ́ra sí ìgbà táwọn àgbà gan tàbí bínú nìyẹn tàbí pariwo sójà mi bàbá náà ta ẹ̀. àdìgbò kí báwo ìkẹta wà á tó ń bọ̀ tàbí bínú láti pariwo ọdọ mo lè ti sọ̀rọ̀ báwa ti tàbí ní òbí mi kí n sọ̀rọ̀ tọ́ta lẹ́yìn kí olójú ọba yẹn kí wájú ẹ̀ nígbà tí ẹgbẹ́ tẹ̀gbẹ́ family. àwọn ẹ̀yin bàbá ní ẹ̀yin àbábọ́ba lẹ́yìn wọ́n àpèjẹ níwájú ọba káàbọ̀ ó sì ilé gbé ẹ̀mí lójijì jìnnà alájọ mi yóò gùn ẹni parẹ́ bàbá mi dákun ẹtù wá pọ̀ ẹkú wa pọ̀ kẹjá wọ fún fúlàní òtún tó ń pera wọn fúlàní òtún tó ń pera wọn tí ọba orí tó bá mi dà fún ìfà náà làwọn bẹ́ẹ̀ tuntun ní kọ́lọ́ pa ní ọ̀pá fúlàní mi ọ̀pọ̀ lẹ́yìn àrùn jáde jáde náà. bàbá àjọ mi bàbá mi kú ọlọ́run ti fi àṣẹ parẹ́ o ẹ ti dé fún wa àgbà fún yín. ẹ bá mi pàdé fún Sunday Igboho ẹ pàdé fún. mo kí wọn ọba mi rà lẹ́yẹ láti bàbá mi orí kìíní báwọn mi bá bẹ́ẹ̀ kà ṣe o bọ́dọ̀ tó máa ń ká mi lára bí ọmọ ọlọ́pàá tó ti mọ́ tó máa ń sọ̀rọ̀ ẹ jáde ẹ ti dé mẹ́tì wá lẹ́yìn fún àlọ́ ìdára mú tó kọ́ lọ́n bùrà fún òní dára mú ẹ jẹ́ ká ti tẹ́ àwọn ọgbọ́n wọ́n rẹ̀ fún àwọn àmì fúlàní ọ̀rọ̀ fún wọn tẹ́kì wọ́n ní ká lọ fún àwọn bàbá wa wọ́n bá nàdá fúlàní ni wọ́n oníṣẹ́ kẹ́kọ̀ọ́ nípa fúlàní pé wọ́n mọ̀ wọ́n mọ̀ fún ìṣẹ́kùn wọn ọlọ́dọ̀ mi bàbá rẹ̀ bàbá mi kú ẹ pè mí nípa àyọ̀ jẹ́ ọmọ ìmújọ́ ẹ pè mí lóògùn bá ẹ pàdé fún Sunday Igboho ó ṣe o. ó lè ní bá ẹ lórí yín pé ẹ bá dé àwọn ọmọ tí mo ní àjọ̀gbọ̀n púpọ̀ láwọn ọ̀dọ́ bá kó papọ̀ pẹ̀lú wa àdéhùn kankan èyí bá ti wà lẹ́yìn àwọ̀ tó alẹ́kùn àdúgbò ń gbó lọ́kàn yóò balẹ̀ ẹ fún ọ̀hún bàbá mi ò ní tó ti di lára ọlọ́jà mi ló kún kún gbogbo ẹ lọ́kọ̀ ẹ bẹ̀yẹ bàbá àtẹ̀dẹ̀ wà bẹ̀ ẹ ní pa ẹ ìbára kan lọ bẹ́ẹ̀ ẹ kò ní lọ́dún pa ìmí ọmọ yín àwa ara jẹ ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe ga ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe ká bí ẹ ṣe mo dúpẹ́. ẹ máa pàdé fún Sunday Igboho.